La ilaha illallah Muhammadur Rasulullah. La ilaha illallah Muhammadur Rasulullah. La ilaha illallah Muhammadur Rasulullah. Àwọn dókítà wa wọ́n bá wa sọ̀rọ̀ nípa àìsàn tá à ń pè ní ọgbẹ́ inú nílẹ̀ Yorùbá. Wọ́n wá fi yé wa yí pé àìsàn yìí òun ni ká ní egbò níbi tí àwọn oúnjẹ ń gbà kọjá ní ara wa láti ikùn lọ sínú àwọn ìfun wa. Tégbò bá wà ńbẹ̀ òun là ń pè ní ọgbẹ́ inú. Wọ́n wá ní léyìnbó a máa ń pè ní Peptic Ulcer Disease nítorí pé kẹ́míkà kan tó ń jẹ́ peptin ó wà lára nǹkan tí tó yẹ pé tára bá ti mú jáde ó máa fà kí egbò ìṣẹ̀lẹ̀. Wọ́n tún wá fi yé wa pé méjì ni àwọn ọgbẹ́ inú tá lè ní. Ìkan jẹ́ pé inú ikùn ló máa ń wà, ìyẹn náà pè ní gastric Peptic Ulcer Disease. Wọ́n ní kan wá jẹ́ pé inú duodenum ló wà. Duodenum yẹn ni ìbẹ̀rẹ̀ ìfun nígbà tí ikùn bá parí. Wọ́n ní ìyàtọ̀ méjèèjì ní pé tó jẹ́ pé inú ikùn ló ń wà, wọ́n ní yẹn téèyàn bá jẹun tán ní pain yẹn ní inú tó máa ní òkè fún ọgbẹ́ inú ara nǹkan téèyàn fi máa mọ̀ pé èèyàn lọ́gbẹ́ inú pé kí inú máa dùn yàn. Wọ́n wá ní tí wáyé pé gastric ni tó jẹ́ pé inú ikùn ló wà ní téèyàn bá jẹun tán ní dídùn yẹn máa pọ̀. Wọ́n ní yẹn dẹ̀ ní ó tún lè di cancer lọ́jọ́ iwájú. Wọ́n ní ṣùgbọ́n ìtọ́jẹ́ pé inú duodenum ló wà, inú ìbẹ̀rẹ̀ ìfun ló wà, ìyẹn èèyàn ti máa ní inú rírun yẹn kéèyàn tó jẹun. Tí a bá ti wá jẹun tán inú rírun yẹn máa lọlẹ̀. Tó bá bí wákàtí 2-3 lẹ́yìn ẹ̀ tó jẹ́ tó ti digest inú rírun yẹn tún lè padà. Wọ́n láwọn nǹkan mẹ́ta ló jẹ́ gbòógì tó máa fọ ọgbẹ́ inú. Alákọ̀ọ́kọ́ ni infection tá à ń pè ní Helicobacter pylori infection. Bacteria kan ni tó bá ti produce chemical kan tá à ń pè ní urease, òun ló máa ń fa kí ọgbẹ́ inú ṣẹlẹ̀. Wọ́n lóun gan ni nǹkan pàtàkì kì í ṣe ọ̀rọ̀ oúnjẹ ló ń fa ọgbẹ́ inú. Tí a bá wá ní ọgbẹ́ inú o tí ó bá wá jẹun ọtí òrò oúnjẹ jẹ ó lè jẹ kó tún pọ̀ sí oúnjẹ gọgọgọ ló máa fà á. Ilẹ̀ kejì ni àwọn oògùn oríṣiríṣi tá à ń lò fún ara ríro, pàápàá àwọn non-steroidal anti-inflammatory drug, àwọn bíi diclofenac, ibuprofen, pyroxicam, àwọn oògùn yẹn tá a bá lò wọ́n tún lè fa kí ọgbẹ́ inú ṣẹlẹ̀. Wọ́n lẹ́lẹ̀kẹta ni tá à ń pè ní stress ulcer. Tí wọ́n bá ṣe wàhálà ọtí ara ṣe wàhálà ó tún lè fa kí ọ́sà wà. Àwọn ibà òlèyàn ṣe máa mọ̀ pé òun ní ọ́sà, inú a máa rún, ó lè ní ẹ̀jẹ̀ nínú ìgbẹ́, ó lè bí ẹ̀jẹ̀, inú yẹn lè rú lọ sẹ́yìn. Wọ́n láwọn ọmọdé máa fi mọ̀ pa ní ọ́sà nìyẹn. Tá a bá ní kí la lè ṣe, a máa lọ rí dókítà wa. Wọ́n lóríṣiríṣi àwọn oògùn ni wọ́n lè fi tọ́jú wa. Àwọn oògùn wá ti jẹ́ pé wọ́n á fún wa láti pa kòkòrò Helicobacter pylori yẹn. Tó bá ti pa kúrò ńbẹ̀ tó ti kúrò, ọ́sà yẹn lè improve. Wọ́n láwọn oògùn míì wà tó yẹ kó máa ń reduce acid secretion gbáwọn yẹn náà lè lò. Wọ́n ní àwọn oògùn àti ẹgbẹ́ tá a bá lò antacid là ń pè wọ́n. Àwọn ìlànà wọn bíi jecrol, jawasi, mismark, gelusil. Ìyẹn kò ní kí ọ́sà kankan o, á kàn dilute acid yẹn ni, á jẹ́ kí relief yẹn lọ sílẹ̀. Wọ́n wá kí ni àwọn nǹkan tó lè ṣẹlẹ̀ tí wọ́n bá ní ọ́sà. Ó lè disturb activity èèyàn, ó lè fa kí cancer ṣẹlẹ̀ pàápàá tó bá jẹ́ pé abdominal ulcer ni. Bí tá a bá ti rí àwọn nǹkan yìí a lè lọ sí hospital ká lọ rí dókítà wa. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Wa alaikum salam warahmatullahi wabarakatuh.